bẹ́ẹ̀jọ bí mo ṣe fẹ́ nìyẹn. Yẹn lórí ìfàkọjáyé tẹlifíṣàn. Mo fẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀jọ bí mo ṣe fẹ́ nìyẹn. Ẹ sọ fún mi báwo lẹ ṣe fẹ́ sí o. Mo fẹ́ bẹ́ẹ̀. Tó bá ẹ lára mu. Mo fẹ́ bẹ́ẹ̀. Tó rọ ti gbé mi lára mu. Mo fẹ́ bẹ́ẹ̀. Ramsalam Joka ètò yìí o. Mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́tọ̀ wa. Mo fẹ́ bẹ́ẹ̀ jọ o. Mo fẹ́ bẹ́ẹ̀ jàre jàre. Mo fẹ́ bẹ́ẹ̀. Ètò bàbá ètò lórí ìfàkọjáyé tẹlifíṣàn. Lórí YouTube pẹ̀lú Facebook o. Instagram pẹ̀lú Twitter lẹ́ti máa rí. Ètò yìí dára púpọ̀, mo fẹ́ bẹ́ẹ̀ máa ló ń jẹ́. Ọ̀rẹ́ mi mú sírì. Ìfàkọ̀ìjàyé tẹlifíṣàn. Ìfàkọ̀ìjàyé, ìfàkọ̀ìjàyé tẹlifíṣàn. Gbangba Lashanta awọ kí ìlú mọ. Olúwa ló fi ràn wá Adé Ọ̀kí òjò tẹyẹkẹyẹ. Ìfàkọ̀ìjàyé tẹlifíṣàn. Keep watching. Hello viewers, this is Ifakojaye Television. My name is Omobolanle Moyebi. For up-to-date local and international news, entertainment, brand new movies, untold stories, motivational and inspirational messages, comedies, Aroba, history from the grapevine, and so on, Ifakojaye Television is the best. To subscribe to our YouTube channel, what you need to do is very easy. Log on to YouTube and search for Ifakọjáyé Television Glitz. Just click subscribe and you are done. Our website is www.ifakọjáyétv.com. You can also follow us on our Twitter at ifakọjáyétv, Facebook ifakọjáyétv Lagos, Instagram ifakọjáyétv. Our email address is ifakọjayetelevision@gmail.com. For more inquiries, you can call us on 0805-196-4461. Ifakọjayé Television, the pride of the people. Ifakọjayé, Ifakọjayé, Ifakọjayé Television. Ẹni kò sí nǹkan tó ṣe mí. Kò sí nǹkan tó ṣe ìyàwó mi. Ìbò dọ́tọ̀, kí ni nǹkan tó lè fa tá a ti fi bímọ? Ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́. Wọ́n ti máa gbọ́ orí kọ́ tó bá ti fún ẹ̀.
Joshua, I don't need to be down, Joe.
Sori, mi ba e wa si bi.
radide ko wole jewelry ze atowu e o le mi nido sori gugu point ko se positive o so fe mi e iyan okan mera o le mu positive ko kudanu so ye I'm not for that o da sha ko ko ku sa ni kankan le te sha wa ti le yin bo nton temi ti ba temi lo eyen sha rora wole lo gbogbo nkan to ba wo yen ko mi ti wo drug ni jewelry ze wa be owo wa be ko se ni to ti e ma ti e di yin lowo oro yo ore kan ti mo fe ke se fun mi nsin ni pe eyin o ta kun yin ba ma ja poro di e ni ma de ro ra ma lo jowo ko jo se ni e lo pe ni an je so fun e ke mi fo fi owo ara mi pa iwo iwo fe fi owo ara re pa re ke se ti e ku wa lorun temi abi o ti ye mi bayi and I won't do so eyin ti lese lorun tele eyin te tin yibon jani kaakiri e se yin ti wa lorun yin kekere na ni eyin e sa se yibon lori ti mo fe ke se fun mi ni ejo wa mo ro pori egbale kekere abi gbogbo story yin o bayi mi mu mi ma te lo se cha o te ni tv okay I know what I'm doing. You shall see. And Lord, Joshua, go. Don't go. Don't shall go. I shall go by no amount of people at the point. Got no fish, a belly of the food. You look by who come back. You get it. Go to bed. Cash a man out of the room. And a man poison. So for me, kill or finish it. Poison. Poison. Ofe pare. E o fe para e wo mo birin. Ki lo fe fi poison se? O fe para e. Na du mo se n ba e soro to. Ki kun se pe mi igba won oro to nso. Sugbo tori pe o si lori ofe. Lati gbo awon nkan ti mo ti. Ori seyin. Ki to debi. Tebi ta yo ko mi an. Kì í kún ṣe pé kò ní fẹ́ràn mi ó nífẹ̀ẹ́ mi èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ ṣùgbọ́n ta ló lè gbà á náà kóbìnrin kan wà ní ọkùnrin fún dídí ọdún márùn-ún kó má gbò pa kó má gbò kú fọ́dún márùn-ún tí ò lóyún àárọ̀ dalẹ́ rí kan tiẹ̀ ló nìkan ó miscarried ìjọdún kò dẹ̀ sí ilé-ìwòsàn táàdì from one hospital to the other gbogbo ìta bá dẹ̀ ń dé no problem kò sí nǹkan kan awà òkè ká dúró dásìkò ọlọ́run torí ìlàwà lọ́jọ́ kan títí ní táyọ̀ gbomi parí tó bá àrùn pa gbọ́dọ̀ jáde nílé ìlú lọ́jọ́ náà ọjọ́ ìgangan ni mo mọ̀ pé ìfẹ́ á tún máa kó o tí mi ṣáà ń dẹrù mí síta ní pátá ló dà síta èyí tó wá dùn mí jù nínú ẹ ni pé tí mi táyà ọkọ chẹ́ẹ̀kì 3 million àti kọ́kọ́rọ́ mọ́tò kí n gbà ṣùgbọ́n mo tún wá tún rọ̀ pé tí mi ìbá gbà á bó ni mo ti fi bẹ̀rẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ níyẹn tí mo mú kọ́kọ́rọ́ mọ́tò tí mo mú chẹ́ẹ̀kì yìí nínú owó tó wà ní chẹ́ẹ̀kì yìí ni mo gbà tí mo fi gba ilé
tó ń wò yìí ìwọ náà wo lulẹ̀ yìí tí ò sọkọ tí ò sọrọ èmi nìkan ó wá ní mò ń ronú ṣé tí wọn bá wà nínú ayé yìí tí ò sì dùn ún kankan tí wọn bá kú gbọ́nà ọ̀run lọ ṣé yẹn ò dá àlọ́kọ́ alọ́mọ á ní gbogbo ẹ̀ kò sí ọmọ kankan. Ìgbẹ́ni inú ìlú rí. Ṣé àwọn ọmọ bẹ́ẹ̀? Jọ, má ronú ṣe rẹ léṣe. Má parẹ́ ẹ̀rọ ọmọbìnrin jọ. Má ro tèmi náà lọ. Ṣé o ti gbàgbé mi? Bí bó ṣe rí ni mo ṣe rí. O lọ́kọ, mi lọ́kọ. Irú kan náà lèmi àti ẹ̀. Kí ló wá dé tó wá fẹ́ fi ronú parẹ́? Bó bá parẹ́ nísìn èmi kọ́. Ro tèmi náà jọ ọ̀rẹ́ mi. Bí ọ̀dẹ̀ kò dùn bí ìgbẹ́ ní ìlú ń rí. Òṣìwọ́ a jẹ́ pé ọlọ́run fi wá ṣe kejì ara wa. Kì í kún burú títí kó má kẹ́nìkan mọ́yọ̀. Jọ má ronú mọ́ o. Kò ṣe ọ̀rọ̀. Kò ṣe ọ̀rọ̀. A ṣáà ti yanjú ìyẹn sìn. Àyíbáwo, kí lo nílé bí ń pa mí mo fẹ́ jẹ ọ́? Lẹ́yìn tí èmi ò wú gbogbo àwọn ìrònú yìí. Mi ní ìrònú mo jẹ. Mi ronú. Kí là ń jẹ? Kí ló wà? Mo ṣe ẹ̀fọ́ kan bí ẹbí jẹ tí. Ó máa wà ní fúnjẹ. Àwọn ẹ̀fọ́ tó máa ń fi àwọn oríṣiríṣi inú ẹran gbogbo ẹ̀. Ọ̀rẹ́ mi! Ó ti pọ̀ jù. Ṣé sáyé dé kíchìn wá jẹ wọn? Kí ló máa jẹ? Èmi kọ́ ló bá sọ yẹn tí mo ṣe ń lọ kíchìn sìn. Oúnjẹ tèmi àti ẹ máa jẹ ni mo fẹ́ lọ sí. Mo ti gbàgbé. Torí tá a bá gbé sí àpò mọ́ tẹ máa ṣe. Túra yìí o. Kò ní ìròyìn ṣá. Màá tún kàn tí ní ìwà ìnáwó. Wọ́n jẹ́ pé ti ọmọ ló ṣe fẹ́ ronú para ẹ̀ sí bíbá yìí. Màá rí solution sí. Màá rí solution sí kó má ronú para ẹ̀ sí bíbá yìí. Wo ṣé olóúnjẹ sínú yàrá? Aláìní ronú ọ̀rẹ́ mi. Mo ṣe wo program yìí. Mo rò pé ti lọ sùn ní ìdákẹ́sẹ̀ wá nínú rẹ̀. Lọ́mú kan lè ní. Kí ẹ̀ wá? Mo kówó kan sí ìlú ilé ní sóhun kan ní kí lọ́kàn fáàmù bóyá ó ṣe wà bẹ́ẹ̀. Ṣẹlẹ̀ ṣe rí ṣá. Nǹkan bẹ̀. Èmi máa ti o ti lé dànù o ti bá tiẹ̀ lọ́mọ. Ìyàwó ẹ̀rọ ló bá tiẹ̀ lọ. Ìwọ ló lé ní àbí ó fúnra rẹ̀ kẹ́rù. Kéèyàn wà nù lé mi. 5 years kó má bímọ kó má wọn obìnrin kó má ṣe lè bímọ ọmọ àwọn parents mi àwọn òbí mi kò ń sọ̀rọ̀ pé ṣé mi ni mi ò pé ni ọdẹ mọ mi pé mo àwọn náà mọ pé mo pé so gbogbo nǹkan tí mo ṣe ẹ̀rù nìyẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ mi ti fojú sọ mo fi ara sọ mo fi gbogbo ẹnu sọ in fact but o kò understand mo fún ẹ signal gba ẹ ni pé lé arábìnrin yìí máa lọ ọlọ́run ò kọ yín papọ̀ ọlọ́run ò kọ yín papọ̀. Ìfakọ̀ìjayé tẹlifíṣàn. Ìfakọ̀ìjayé tẹlifíṣàn. Gbangba la ṣanta awọ kí ìlú mọ Olúwa ló fi ràn wá Adé Ọ̀kín òjọ tẹyẹ kẹyẹ. Ìfakọ̀ìjayé tẹlifíṣàn. Ìfakọ̀ìjayé tẹlifíṣàn. For your up-to-date local and international news, entertainment, brand new movies, untold story, motivation and inspirational messages, comedies, Aroba, history from the grapevine, and many more. Ifakọ̀ìjayé Television is the best. To follow us on our YouTube, what you need to do is very easy. Search for Ifakọ̀ìjayé Television Glitz and then click subscribe. You are done with it. To follow us on our Twitter at Ifakọ̀ìjayé TV, Instagram Ifakọ̀ìjayé TV, Facebook Ifakọ̀ìjayé TV Lagos. Our email is ifakọ̀ìjayé television@gmail.com.
our website www.ifakoijaye.tv.com. For more inquiries, if you want to place an advert on Ifakoijaye Television, just call 082-5196-4461. Ifakoijaye Television, the pride of a people.